àsìkò yìí gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi káàkiri àgbáyé níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi. Èmi ni arábìnrin Olúwayẹmisí Elizabeth tí gbogbo yín ti mọ̀ sí Àpèkẹ́ Elédè. Inú mi dùn láti lè fi ara mi hàn lórí fọ́nrán yìí. Lónìí a fẹ́ wo òǹkà Yorùbá. Òǹkà ní ọ̀nà tàbí ìlànà tí àwọn ìyá ńlá wa tàbí àwọn bàbá ńlá wa máa ń gbà láti mọ iye tí nǹkan wọn jẹ́. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé ìran tí ó ní òye pípé ni ìran Yorùbá. Bí Yorùbá bá kó nǹkan síbì kan, wọ́n máa ń fẹ́ mọ iye tí nǹkan wọn jẹ́. Kò wá sí nǹkan tí Yorùbá kì í kà. Yorùbá máa ń ka owó, wọ́n máa ń ka aṣọ, wọ́n máa ń ka dúkìá, wọ́n máa ń ka àwọn nǹkan tí ó lẹ́mìí, wọ́n sì máa ń ka àwọn nǹkan tí kò ní ẹ̀mí. Lónìí a wá fẹ́ wo òǹkà láti 1 títí dé 20. 1 ọ̀kan, 2 èjì, 3 ẹ̀ta, 4 ẹ̀rin, 5 àrún, 6 ẹ̀fà, 7 èje, 8 ẹ̀jọ, 9 ẹ̀sán, 10 ẹ̀wá, 11 ọ̀kànlá, 12 èjìlá, 13 ẹ̀tàlá, 14 ẹ̀rìnlá, 15 àrúndínlógún, 16 ẹ̀rìndínlógún, 17 ẹ̀tàdínlógún, 18 èjìdínlógún, 19 ọ̀kándínlógún, 20 ogún. Òǹkà nìyẹn láti 1 títí dé 20. A ò ní rí ju báyìí lọ fún ètò wa Yorùbá dùn lónìí. Kí a fi ayọ̀ pàdé nínú ẹ̀kọ́ tó ń bọ̀. Ó dìgbà.